àtàkàtì dé lẹ́ni wọ́n rí bá fọ́lọ́wọ́n ọba àti tí ń bẹ káyé tó mọ̀ ń bẹ ni. ẹ̀yin ọmọ Ìlaro gbogbo ọmọ Ìlaro ó ti bá ń bẹ níbẹ̀ kò mọ̀ ṣàfihàn wọ́n rẹ̀ lè bàbá ẹ̀yìn sàmbà kókó mọ̀ pọ̀ tí ń jẹ́ eégún. ẹ̀yin lọmọ tí ń jó nígèrè ọmọ adìẹ sùn wọ́n ṣe bí Kulodo Ilaro ó kọ́ tẹ́lẹ̀ dìde ni. ọmọ erin ló ní bó ọmọ afọ́n ló lọ́dàn ọmọ pa kànlá ń jíjú àwọn oníkòyí ilé. sábògògó ọmọ Kulodo wọn rìn gbẹ sábògògó ọmọ Kulodo wọn rìn gbà. ọmọ kú kan bẹ lódò tí ń gborí wá arákùnrin mọ lódò kan mi kú ní bàbá ń pọ́n mu. ọmọ àrùkù ní o márùkúrùkú rẹ̀ kọ́ márùkú ọjà ọmọ tán àìsí bá ń gbogbo ń wá sílé. òkúta gbẹdọjà tí ó ta òkúta gbẹdọjà tí òun bàbá yín dáṣọ fún lẹ́yìn pé lélẹ́gún. ẹ̀yin lọmọ eégún mẹ́ta pín ní ṣọlẹ́lẹ́ mẹ́fà lákùrẹ́ ìwọ jèjì kan nkẹ́mi ó jèjì kan sàmbà kókó ọmọ pọ̀ tí ń jẹ́ eégún. ẹ̀dìgbò ògógó mo mọ́lẹ̀ àwọn bàbá ẹ̀yin lọ́mọ adífábẹ́ nímújẹ́ ògbáyìn kò lè mọ yodò tó wú lójú ọpọ́n. ọmọ òkú ẹ̀kọ́ ọmọ àjàgúdú àkàrà ọmọ Kulodo ọmọ náà tí ń jó nígèrè. ògógó mo pẹ́ rántí ẹ̀ má ṣe gbàgbé o táwọn Kulodo dẹ̀gàn bọ̀ wálé wọ́n pàdé omi súnbẹ́ ẹ̀gbọ́n mú àbúrò sí ìmú gbogbo ẹni tó mú omi súnbẹ́ lókùlọ̀ ọ̀ràn gbọ́dọ̀ lẹ́ẹ̀fi ń jọmọ Kulodo àwòrí lẹ́yìn fi ń jọmọ Kulodo àwòṣẹ́ lẹ́ẹ̀fi ń jọmọ Kulodo àwòkúlọ́mọdé mọ́ lárúgbó náà kú lẹ́yìn bàbá tó bẹ́yìn lọ́mọ. ẹ̀yin lọ́mọ ajá bàbá má járúgbó lẹ́yìn o ẹ̀rọ gbórí ẹ̀ máa kó àtọ̀nà nǹkan tí ń bá wọn jíjọ́ ọ̀pá wọn ò tòrò náà lọ́bílù kan Ìlaro ń jẹ́ ọjọ́ sí ó ní pẹ̀lú tẹ̀lé bí n bá parọ́ mu ní ẹ̀mọ́ ẹja mi. ẹ̀yin lọ́mọ lálàrẹ̀ n kò má sẹ́ni tí ò ní lálára. ẹ̀yin lọ́mọ òwúgẹ́sí kárakára ọmọ òwúgẹ́sí kárakára lódò ọmọ àṣàna ògùn bẹ́ẹ̀ ní sànà ìyàwó ọ̀pá gúnbẹ́ ń tọ́lọ́gùn náà pọ̀ kí àwọn bàbá ẹ̀yìn sàmbà kókó ọmọ pọ̀ tí ń jẹ́ eégún. àtàkà kẹwìlì mi ń jẹ́ o mo jẹ́ ń pè tí ọmọ rẹ̀ tí wọ́n bí ojú.